jọ sà láìpẹ́ yìí a rí pé ẹ ṣe oore má lè gbàgbé, oore àgbàyanu fún èèyàn wa kan tó ń pè ní Tani Olohun. Inú wa sì dùn sí, a sì ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun gan. Ẹ jọ̀ọ́ jẹ́ lè sọ fún wa kí lẹ rò débẹ̀ tẹ́ fi ṣe oore ńlá báyìí. Ẹ ṣeun púpọ̀. Gbogbo àwọn oníṣẹ̀ṣe ní ọ̀dọ̀ ti tèmi, mo ní lọ́kàn pé a ò gbọ́dọ̀ fi oore Ifá bò. Mi ò tí ì kọ́lé, mo ti kọ́lé fún àwọn èèyàn, àtẹlẹ́yìí tí mo bá wọn fi kún, àtẹlẹ́yìí tí a jọ bẹ̀rẹ̀. Mi ò tí ì máa lo mọ́tò ńlá, mo ti ran àwọn èèyàn lọ́wọ́. Tí mo bá ti rí pé ẹnìkan ní ìgbìyànjú tí ó lákìtìyàn lórí ọ̀rọ̀ ṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe lẹbí mi. Mi ò ní fámílì míì ju oníṣẹ̀ṣe lọ. Mi ò ní ẹbí kankan tó ju onígbìyànjú. Inú ìgbìyànjú ni gbogbo nǹkan wà láyé. Tí mo bá rí ọmọ iléèwé tó ń tiraka, òun ṣàfẹ́ kọ̀wé ìṣá, ṣùgbọ́n agbára ò sí. A ní láti support ẹ̀ nítorí pé ohun tó ń gbàgbọ́ pé òun lè ṣe lànì. Nígbà tí mo ń kọ́fá, bàbá wa support mi púpọ̀, ṣùgbọ́n lákòókò kan àwọn kan tún lọ kọ́, wọ́n fẹ́ kọ́ bàbá mi sí mi. Wọ́n lọ ń sọ wípé mo fẹ́ safá sí bàbá mi láti pé kí ẹ̀rù lè bà bàbá mi, kó lè fa ọ̀tá mi sẹ́yìn nídìí iṣẹ́ Ifá yẹn. Ṣùgbọ́n mi ò dúró, àbí pé kó lè sún mi pé nǹkan tí mo ti ẹ̀ ń ṣe tí kémi náà sọ wípé mi ò tiẹ̀ ṣe mọ́. Ṣùgbọ́n mi ò dúró, mo gbìyànjú, mo tún rí àwọn èèyàn tí wọ́n lè encourage mi mọ̀ pé máa ṣe. Mo rọ́jọ́ tí mo dé láti ibi tí mo ti lọ kọ́fá, tí wọ́n fi mí sáàárín ọjọ́ yẹn ni mo lè sọ pé mo jìyà jù nídìí Ifá. Wọ́n fi mí sáàárín báyìí, wọ́n á nà mí láti bí báyìí wá báyìí, wọ́n á nà mí wá láti bí báyìí wá báyìí. Àwọn ẹ̀gbọ́n wa méjì, àbúrò dádì wa làwọn méjèèjì. Dádì wa ò sí nílé. Ibo ló ti ń bọ̀ lóru yìí? Ifá ni mo lọ kọ́. Wọ́n nà mí síra báyìí ni. Ṣùgbọ́n lónìí mi ò jẹ́ kí nǹkan yẹn sún mi. Àwọn míì tún pè mí pé youth leader, torí youth leader náà ń pè mí nígbà yẹn, mo kéré gan. So youth leader, wọ́n wọrí ìjàre kọ́fà ẹ. Wọ́n encourage mi. Àwọn nǹkan tó ṣe yẹn discourage mi ná, ṣùgbọ́n àwọn míì tún encourage mi pé má wọrí, gbàgbé gbogbo ẹ̀, nǹkan tí Ifá fẹ́ ṣe á ṣe. Nípasẹ̀ yẹn Ọlọ́run dẹ̀ wá padà gbé wa débi tá a wà yìí. So àwa tá a bá ti rí pé èèyàn náà ń fẹ́ ṣe, a ní láti encourage ẹ̀, ká tún fi ẹ̀mí ìmoore wọn fún wípé báyìí ló ṣe ẹni tó ń gbìyànjú a gbọ́dọ̀ ṣe fún. Mo sọ nínú ọ̀rọ̀ nígbà tí a ń gbé mọ́tò fún Tani Olohun, mo ní kì í ṣe pé torí àtìmọ́lé, ṣùgbọ́n nínú ìgbìyànjú tó ti ṣe tẹ́lẹ̀ rí ńlá ṣe gbé fún. Nítorí káre ló máa ń mú orí oníṣẹ́ yá. Tí n bá ṣe fá fún èèyàn, tàdúrà ẹ̀ gbà tán, tí ò padà dúpẹ́, tó bá padà wá kì í ṣe pé mi ò ní dá lóhùn o, ṣùgbọ́n àánú ẹ̀ tí mo ní lákọ̀ọ́kọ́ mi ò lè ní mọ́.
bó ṣe 10 naira ni mo fẹ́ gbà lórí ẹ̀ màá kúkú gbà lẹ́ẹ̀kan mi ò ní sọ pé ẹ jẹ́ kí n tún fowó ara mi kún tẹ́ ẹ bá lò tí ifá bá dáhùn tán kẹ́ ẹ padà wá dúpẹ́ so a ní láti kí káre mo sọ nínú ẹ̀ pé odù ifá tó bí sọ pé yóò lọ síbi tó lọ so ẹni bá ti mọ odù ifá tó bí tó dẹ̀ ti rí àdánwò tó wà ń bẹ̀ kò sífá tí ò ládánwò odù tó bí mi àdánwò ti tiẹ̀ mo ti rí ọ̀pọ̀lọpọ̀ kọjá ìmí ìdẹ́sì tó wà níwájú ṣùgbọ́n kó lódùmarè mú wa yege àdánwò náà tó ti mọ̀ pé kíní ìfẹ́ ṣẹlẹ̀ so kì í ṣe torí àdánwò yẹn bí kò ṣe ìgbìyànjú ẹ̀ nínú ìṣẹ̀ṣe nítorí pé nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ àwọn gangan ò wádìí tó kí wọ́n tó gbé ọ̀rọ̀ síta ayé máa ń lóyàn múyàn kì í ṣòun ló sọ̀rọ̀ yẹn ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ mú wọ́n ń wá nǹkan sí lẹ́sẹ̀ béèyàn bá ní ọbú ọlọ́run lè gbèjà ara ẹ̀ béèyàn bá sọ pé òun lè búfá ifá lè gbèjà ara ẹ̀ báyìí la ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé èèyàn máa ń jà fún rúmọlẹ̀ èèyàn èdè mi ò yé so ẹ ó dáa o ká jà fún rúmọlẹ̀ kò sí wàhálà torí àwọn bàbá wa àwọn náà jà fún rúmọlẹ̀ rí ṣùgbọ́n létà wọ́n tún wá sọ pé àwọn rúmọlẹ̀ ilé jà fúnra wọn ṣùgbọ́n bá àwa gan náà ti tún wá mọ̀ pé àwa náà lè jà fún rúmọlẹ̀ wa pé kán mọ̀ sọ nǹkan burúkú sí ọ̀dọ̀ tiwa náà mọ́tò tá a gbé fún ó tọ́ sí nínú ìgbìyànjú tó ń ṣe kì í ṣe yọ ẹnìkan láti gbé mọ́tò fún kì í ṣe èèyàn méjì kì í ṣe mẹ́wàá ṣe ń gbọ́ mi ó tiẹ̀ jẹ́ pé a ò rìkọ́ọ̀dù ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ sórí afẹ́fẹ́ àwọn tá a bá rí i pé àgbà wo ni wọ́n bó ṣe jẹ́ fúnkùnrin náà ló jẹ́ fóbìnrin tó jẹ́ pé wọ́n lè jẹ wọ́n lè mú láyé ara wọn kì í ṣe ẹni tí ò lè jẹ láyé ara ẹ̀ tí ò lè mú láyé ara ẹ̀ la máa gbèrú mọ́tò yẹn fún o àwọn tá a gbé mọ́tò tó fi ń ṣiṣẹ́ fún tó jẹ́ pé wọ́n máa mú owó wọlé ó wà àwọn tí ó jẹ́ pé ọkọ̀ bọ̀gìnì tó jẹ́ pé wọ́n lè máa lò jáde tó jẹ́ pé àǹfààní kò sí fún wọn láti pé kí wọ́n lè ra irú ọkọ̀ tó wù wọ́n lákòókò tá a wà yẹn a máa gbìyànjú a máa rà fún wọn then kì í ṣe pé wíwù nígbà míì mo lè máa dáfá lọ́wọ́ báyìí kí fá sọ wípé mo ní láti ṣoore fún babaláwo lónìí babaláwo bíi báwo kí n fi ẹyọ kan ṣe àpèjúwe àbí àlàyé ẹ̀yin babaláwo ẹ má bínú o nítorí ẹ̀kọ́ la ń kọ́ ara wa ni o mo lọ síbi ọdún Ifá bàbá mi kan wọ́n ń pe bàbá mi yẹn ní bàbá àràbà ọ̀gbàgbà àkúrò àbọ̀fátán lálẹ́ a lọ sí hòtẹ́ẹ̀lì a lọ sùn ó dàárọ̀ ọjọ́ kejì mo wá pe ọmọ awo mi obìnrin wọ́n ń pè ní Tèmítáyọ̀ àbúrò mi náà ni ó yá ká tó jáde lónìí ọmọ odù tí mo dá ní Ifá ọdún bá mi béèrè ó dẹ̀ gbé Ifá ó gbé janlẹ̀ wàjà ó wá ṣe ogbè fún fọlọ́hún mi ìlú jìbìtì mi ò lu jábára mi ò gbowó kankan lọ́wọ́ olówó tí mi ò dá padà mi ò jalè olólè béèyàn gbé nǹkan ara ẹ̀ wá mi ò ní gbà sílẹ̀ lọ́wọ́ ẹ̀ ibo ni fati wá ń sọ pé ogbè fún fọlọ́hún ṣé ó ní nǹkan tí àwọn ọmọ awó gbé wálé ni tó sọ pé kí n kàn dá padà ó ní rárá o ok ibi tí mo wà yí gangan ló ń sọ̀rọ̀ lé lórí ó ní bẹ́ẹ̀ ni ṣé ó ní nǹkan tí mo kó wọ bíi tí ì ṣe tèmi ni ó ní rárá o ok ó ní nǹkan tó fẹ́ kí n ṣe ni ó ní bẹ́ẹ̀ ni ó dà ó fẹ́ kí n fúnyàn ní nǹkan ni ó ní bẹ́ẹ̀ ni owó ni kí n fún onítọ̀hún ó ní rárá igbá kan àwo kan títí tó fi dórí mọ́tò tá là á wá fún
ó ní bàbá àràbà ògbàgbà ni kí n fún. ṣé ẹ mọ̀ pé ifá náà ń wo akitiyan èèyàn, ó ń wo ifá yìí gbàgbé èèyàn. ifá rí ìgbìyànjú tí bàbá yẹn ń ṣe nínú ìṣẹ̀ṣe, ó dẹ̀ rí wípé àwa ni òun lè lò láti jẹ́ kí nǹkan tí òun fẹ́ ṣe yẹn kó ṣeé ṣe. bá a bá wá kọ̀ pé a ṣe é, a gbé ẹlòmíì dìde, a ní yẹpẹrẹ lágbára lọ́wọ́ Olódùmarè. ó wá sọ wípé ká rọkọ̀ fún wọn lọ́jọ́ náà. ó ní ọjọ́ yẹn gangan ni kára ọjọ́ yẹn. bó o la ṣe fẹ́ ṣe, owó tó wà lọ́wọ́ mi kò pọ̀ rẹpẹtẹ. mo wá ní òkè, èmi máa ń wádìí gan o, ọkọ̀ kékeré bíi káà ní kára òní rárá o, jíìpù ní kára fún òní bẹ́ẹ̀ ni. ok, irú jíìpù wo? mo wá bẹ̀rẹ̀ sí ní tọ́, mo ní RAV4. RAV4 ó dà, abéèrè owó RAV4 yẹn ń gbà yẹn, owó yẹn pọ̀ gan-an torí ó tún nírú RAV4 tí Ifá mú. mo ní láti pe babaláwo kan tó jẹ́ olórin ìṣẹ̀ṣe àti olórin àwọn oní kí la ti ń pè, hip hop àbí kí náà ti ń pè, takasúfè. àwa pè é pé babaláwo bó o la ṣe fẹ́ ṣe, àti bàbá kan wọ́n ń pè ní bàbá àbú. Ifá mà ní kí n ṣe nǹkan bábá. wọ́n ní bàbá owó pọ̀ lọ́wọ́ àwọn o. mo ní kì í ṣọ̀rọ̀ owó ni mo ń sọ fún yín báyìí o, èní la gbọ́dọ̀ ṣe nǹkan yìí o. ó ní ó dáa, ó ní kí ni òun wá lè fi ṣèrànlọ́wọ́ báyìí torí òun ò lówó lọ́wọ́ lákòókò yẹn. wọ́n ní ó dáa, mo ní ẹni tó máa ń ta mọ́tò fún wọn yẹn, òun ni kí wọ́n bá wa wá. nígbà tí bá ti ní èní ni ká ṣe, tá a dẹ̀ lówó lọ́wọ́ tó nǹkan tá a lè ṣe, èèwọ̀ Fá ká gbà á láwìn, ó ní ká gbà á, ó ní màá rówó ẹ̀ san. a bá pe bàbá yẹn wá ní òkè, tá a bá fẹ́ san owó yẹn a ní láti san bíi 70 to 80%. mo ní kò síbi tá a ti fẹ́ rí, tẹ́ ẹ bá lè gba ìdajì, tá a bá lè gba ìdajì ó tẹ́ mi lọ́rùn. mo ní láti pe àwọn èèyàn, ó yá sáré yá mi lówó díẹ̀ àti ilé tó wà lọ́wọ́ mi mo kó papọ̀. nígbà tí mo kó papọ̀ mo sẹ́ndì ẹ̀ sí wọn. bàbá yẹn dẹ̀ jẹ́ olóòótọ́ èèyàn, à ń pè wọ́n ní bàbá òkè àdó, torí èèyàn dáadáa ni wọ́n, mọ́tò wọn dẹ̀ máa ń dáa. so wọ́n bá dẹ̀ gbé mọ́tò yẹn, wọ́n dẹ̀ gbé ránṣẹ́. ṣùgbọ́n ìyàlẹ́nu náà ni Ifá san owó yẹn lọ́nà àrà. so bẹ́ẹ̀ mo ti jí láàárọ̀ rí tífá ní lágbájá èní ló gbọ́dọ̀ gbé fún mọ́tò fún lágbájá. tí n bá ti sóde tó bá ti sọ bẹ́ẹ̀ dandan ni. mo dá ọ̀bàrà rẹ tẹ̀ rí tó ní ẹnìkan ọ̀bàrà rẹ tẹ̀ agbésí fólúwo pé ká lọ awo nílé alára gbẹrù káwọ̀ dẹ̀dẹ̀ àwọ̀ ọ̀nà òkè jèrò. ọ̀bàrà rẹ tẹ̀ ní sọmọ nǹkan yín wọn léńjé pé ká lọ ọmọ awo Ọ̀rúnmìlà ní gbẹrù káwọ̀ dẹ̀dẹ̀ ọmọ awo Ọ̀rúnmìlà ní. àbàrà rẹ tẹ̀ ọmọ awo Ọ̀rúnmìlà ní gbé ká lọ. ó ṣàwo títí ó gba ogún ẹṣin, ó kọjá níwájú ilé Ọ̀rúnmìlà kò kí Ọ̀rúnmìlà, ó gba 20 horses, eléyìí tó túmọ̀ sí mọ́tò 20 báyìí. ó gba 30 ẹṣin, ó kọjá níwájú ilé Ọ̀rúnmìlà, ó ní kò yá kí. ọ̀bàrà ìrẹ́tẹ̀ ẹṣin ẹyọ kan ṣoṣo lórí ṣàwo gbà níbi tó lọ, ó dẹ̀ ń padà bọ̀, ó dẹ̀ yà nílé Ọ̀rúnmìlà, ó dẹ̀ ní bàbá Ọ̀rúnmìlà yín lẹ́kọ́ òun ní nǹkan tóun fi ń jẹun. ó ní bàbá ẹ gba ẹṣin. inú Ọ̀rúnmìlà dùn. Ọ̀rúnmìlà wá sọ fún pé gbé ká lọ kọjá níbí yìí, kì í ṣẹṣin lòun tiẹ̀ ń fẹ́, kò tiẹ̀ lè kí òun lòun kọ́ nífá. gbẹ́rù káwọ́ dẹ̀dẹ̀ 30 ẹsẹ̀ lòun ti máa ń kọ́ lódù kankan. ìwọ ọ̀bàrà ẹ̀tẹ̀ tó mọ̀ jẹ́sẹ̀ kẹsẹ̀ méjì yìí, ìwọ ló wá ra nǹkan tó báyìí fún un.
ó ní wọ́n gbé fóun ni bàbá kì í ṣe pé òun rà ìwọ náà ló gbé wá nìyẹn. ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀ ó ní wọn ò ní rántí gbé ká lọ nínú Ifá, wọn ò ní rántí gbẹ́rù káwọ́ dẹ̀dẹ̀ nínú odò. ó ní ìwọ ọ̀bàrà rẹ tẹ̀ ayé a máa rántí ẹ̀ láéláé ni. ó ní ọ̀bàrà rẹ tẹ̀ ńkọ́ o, ọ̀bàrà rẹ tẹ̀ èwo, ọ̀bàrà rẹ tẹ̀ agbésífólúwo. nígbà tó sọ bẹ́ẹ̀ fún mi tí mo dá odù yẹn, mo ti mọ̀ pé ẹni tó jẹ́ olúwo mi, nítorí olúwo mi ti ṣósùn káwo rere kó jẹ nílẹ̀ ẹ̀mọ́ rẹ̀. Ifá ta ló tún ń sọ pé ká gbé mọ́tò fún yín? ó tún dárúkọ ẹni náà olúwo mi ni nàá, a ní láti lọ gbé fún. so ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ yàtọ̀ sí pé a ti rí nínú Ifá pé ká máa ṣoore, a ti rí pé ìwà ìtọrẹ fún àwọn èèyàn ìwà rere ni. a tún wá rí wípé Ifá náà tún máa ń tọ́ wa sọ́nà pé nǹkan báyìí ó tọ́ kó o ṣe. tẹ́ bá wo interview mi kan tí a ṣe àbí ọdún Ifá tá a ṣe láìpẹ́ yìí, nígbà tí mo ń sọ̀rọ̀ ńbẹ̀ mo ní anilọ́kàn ká ṣe jù báyìí lọ. Ifá ní ogún ẹ̀rọ péré ni kẹ́ ẹ pín o, àbẹ́rẹ́ torí ẹ mọ̀ pé oore máa ń dibi, oore máa ń dàkóbá nígbà míì, oore wa ò ní di àkóbá, kò dẹ̀ ní dibi. àbẹ́rẹ́ lọ́wọ́ Ifá kí ló fẹ́ ká pín lọ́dún yìí? tá a bá ń ṣọdún Ifá nìyẹn. ọdún yìí ó ní ẹ máa pín ọ̀kadà 2 o, ẹ máa pín ẹ̀rọ 20 o, ẹ máa gbé ọkọ̀ fún yan o, ẹyọ kan ṣoṣo ni o. eléyìí tí wọ́n ń pè ní márúwá tí wọ́n fi ń kẹ́rù yan o. àbẹ́rẹ́ débẹ̀ náà ni ṣó tán, ó ní ó ti tán. a dẹ̀ ní láti rà á, a lówó o, a lówó o, nítorí pé ìgbédìde àwọn èèyàn náà ni. kìdẹ̀ ṣe oníṣẹ̀ṣe nìkan la pín fún, àwọn tí yìí ṣe oníṣẹ̀ṣe wọ́n jẹ àǹfààní níbẹ̀, àwọn tí wọ́n sì jó oníṣẹ̀ṣe náà wọ́n jẹ àǹfààní níbẹ̀. so bó ṣe jẹ́ nìyẹn. ẹ ṣeun bàbá, ẹ jọ̀ọ́ a ní láti béèrè ilé ìsà. Okay. àwọn tó jẹ́ ẹlẹ́sìn kejì yìí nípa ọ̀rọ̀ Tani Olohun, ǹjẹ́ ìyẹn ò wò wípé wọ́n lè máa rò wípé bóyá ṣẹ́yìn lẹ ní kí ó máa bú wọn ni àbí báwo, ǹjẹ́ lè yànnà náà àárín fún àwọn èèyàn? màá yànnà náà. Ifá wà bíi tàtijọ́, àfẹni tí ò bá mọ̀ ọ́. àwọn kan bú mi, wọ́n pè mí lórí fóònù tán bú mi, oníṣẹ̀ṣe ni wọ́n o, àwọn yẹn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nínú ìṣẹ̀ṣe ni. bàbá ẹnìkan tiẹ̀ ń sunkún, ṣé bí oníṣẹ̀ṣe ni yín, ṣé bí ẹ mọ igbá, ṣé bí ẹ máa wo, ṣé bí tí èèyàn bá wà nínú àtìmọ́lé tí wọ́n bá sa Ifá wọ́n á tú ẹnìyẹn sílẹ̀. mo rẹ́rìn. kódà ìyá wa kan wá síbí tí àwọn náà bá wò wá báyìí wọ́n á máa rẹ́rìn ni pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe mo mọ̀ yín. àwọn bàbá wa náà gbọ́n. a lè sọ pé kán lọ búyàn. bí èèyàn bá wá sọ pé tó wá jẹ́ pé èèyàn bú wa, a lè bonítọ̀ ń padà. ṣùgbọ́n parọ́ mọ́, parọ́ tó yàtọ̀ sí bíbú. bẹ́ẹ̀ bá bú mi màá bú yín. ṣùgbọ́n àwa parọ́ mọ́ òun ló ṣe nǹkan báyìí, ó ti dirọ́. bá a bá sa èṣù sórí nǹkan yẹn, èṣù ò ní í jà. ọ̀rọ̀ mi ò yé yín. tẹ́ bá lọ wo fídíò mi kan níbi tí mo ti ń ṣèwúre fún Tani Olohun kó bọ́ kúrò nínú ìdè ibi tí wọ́n fi sí o. a lè sọ nísọ òdì. irúnmọlẹ̀ máa ń wò kó tó jà. bí èèyàn bá jí fóònù yín lọ, bẹ́ẹ̀ bá déwájú èṣù ẹ̀ gbádùn dání, bẹ́ẹ̀ bá ti pè èṣù lágbájá, ẹni tó jí fóònù yín ló ní fún ẹ ládìí, ṣé ẹ mọ̀ pé ẹ morúkọ onítọ̀hún? èṣù lọ ṣe. so ṣé ẹni tẹ́ ẹ morúkọ ẹ̀ tẹ́ ẹ mẹ́ni tó jí, ṣé òun ló wá sọ fún yín pé kẹ́ ẹ lọ fún èṣù ládìí? rárá,
lágbájá ni ló ṣe nǹkan báyìí, èṣù òun la ṣe wá fún ẹ ládìín, ẹni yẹn ó ti ṣẹ̀yìn, ó ti ṣe bí ibi tó ṣe yẹn, ibi ìkà tó ṣe yẹn, òun làdín tó ní kán gbé fún èṣù. So torí kéṣù tó bínú, òun náà yóò tún wò pé wọ́n ní kó fún òun ládìín, ẹni yóò sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ti lọ wo nǹkan tó ṣe, ó ti mọ̀ pé àdín ni. So àwa tá a wá mọ̀ yìí pé àní lè jà nígbà tọ́rọ̀ bá délẹ̀, tá a mọ̀ pé àní lè tan fúnra wa, ṣe mọ̀ pé àní lè sọ pé kí wọ́n da. Òun rò wípé òun fẹ́ kí ojú àwọn èèyàn kó wọ̀n síta, ṣùgbọ́n àwọn yẹn bíi set up lórí lójú tèmi personally, wípé báwo lẹ ṣe máa sọ pé nǹkan báyìí báyìí báyìí, kí n dédé sọ fún yín pé ọba àlú mi o, nǹkan báyìí ni ó ń ṣe o, ṣé mọ̀ pé ẹ máa nígbàgbọ́ ju kí ará àta sọ, àbí kí n sọ pé ìyá ajé ọmọlọ́lá o, ṣe ni wọ́n ń fẹ́ bàbá Abubakar o, èmi ni mo mọ bàbá Abubakar, èmi ni mo mọ ìyá ajé ọmọlọ́lá. So téèyàn bá wá sí ọ̀dọ̀ mi, tán bá wá béèrè tí ẹni yẹn ló yẹ kó jẹ̀bi àbí ẹni tó sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó ti ń wá tó wá fepo para, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́rọ̀ yẹn rí. Kì í ṣe torí, mo sọ lẹ́ẹ̀kan, mo ní kì í ṣe torí pé wọ́n gbé sátìmọ́lé la ṣe gbé mọ́tò fún. Ohun tá a ṣe gbé fún nítorí akitiyan ẹ̀ nínú ìṣẹ̀ṣe, gbogbo àwọn nǹkan tó ń ṣe tí a dẹ̀ rí wípé ó ń jẹ́ kí àwọn èèyàn padà mọ bí wọ́n ṣe jẹ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ọmọ ọba kò lè máa hùwà ẹrú nílé àjòjì àti nílẹ̀ bàbá ẹ̀. So fún ìdí èyí, àwọn èèyàn ti wá ń gbọ́n, wọ́n dẹ̀ ń ní ìmọ̀, ó dẹ̀ ń yé wọn sí pé kí wọ́n padà sílé, kí wọ́n mọ orò ilé wọn, kí wọ́n mọ orírun wọn. Ó ń jẹ́ kí wọ́n mọ̀ pé àkọsẹ̀jayé òun ni wọ́n ń pè ní pé kéèyàn mọ nǹkan tó ń ṣe nílé ayé. Gbogbo ẹ̀ pátápátá, ìyẹn tó nǹkan tí a ní láti dùnyàn nínú sí, àti wípé Ifá gangan fúnra ẹ̀ náà ń fẹ́ bẹ́ẹ̀, nítorí ohun tífá ò bá fẹ́ a ò ní lè ṣe é, ohun tífá bá fẹ́ la máa ṣe. So a dẹ̀ tún rí i pé láti ara ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ti ní ìmọ̀, a dẹ̀ fẹ́ máa jáde káàkiri, máa lọ síbi tí ó ti yẹ kí wọ́n máa ṣe àpọ́nlé ẹ̀sìn, àti ilé ẹjọ́ tí ó sì ń lọ náà, ṣe mọ̀ kò lẹ́tọ̀ọ́ láti pé kí òun fúnra ẹ̀ kàn déédéé máa wọ mọ́tò kó máa ṣàjáwọ́ mọ́tò. So èèyàn ní láti ro gbogbo yẹn náà mọ́ ara wọn. Ẹni tá ẹ bá fẹ́ tó máa lọ sí ọ̀dọ̀ bàbá Igbá tó lọ kọ́fá, tó lọ ṣefá, tó lọ sọ̀rọ̀ Ifá, tó fẹ́ kí wọ́n gbọ́rọ̀ Ifá lẹ́nu wọn, irú ẹni bẹ́ẹ̀ ò yẹ kó máa fẹsẹ̀ rìn. Ṣé ń gbọ́ àlàyé mi? Ìgbà tó bá fẹ́ ṣe fídíò bàbá alágbájá, bóyá wọ́n á ti parí program gan kó tó débẹ̀, tí ò bá sí mọ́tò tó dára ní ọ̀wọ́ ẹ̀. So gbogbo yẹn la rò lápapọ̀, ta ni nǹkan tó tọ́ náà ni pé kí a gbé ọkọ̀ náà fún, láti mọ rírì iṣẹ́ takuntakun tí ó ṣe. Ẹni tó bá ṣẹ̀ mí, tó bá sọ̀rọ̀ òdì sí mi àbí ọ̀rọ̀ àbùkù sí mi, èmi náà lè gbé. Kódà bó ṣe oníṣẹ̀ṣe gan mo lè gbé. Torí a lè kọ́kọ́ pe oníṣẹ̀ṣe pé lágbájá, nǹkan tó ṣe yìí kò dáa o, má ṣe bẹ́ẹ̀ o mọ́ o. Tó tún insist, tó tún ṣe, tó ṣe lẹ́lẹ́kẹta, a ti mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ lásán ni, ìbàjẹ́ ènìyàn ni òun wá. Ṣùgbọ́n tí ò bá dárúkọ mi, tó kàn ń sọ títí ẹ̀, a lè gbé, nítorí pé kò dárúkọ. Ṣùgbọ́n tó bá dárúkọ mi, ó máa jìyà ẹ̀. So bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni àwọn èèyàn rí ẹni tí a ń pè ní Tani Olohun yìí.
tá a bá ní ká ti ibi pẹlẹbẹ wò ọ̀rọ̀ yẹn jọ bíi setup lọ́dọ̀ tèmi ni o kì í ṣe lọ́dọ̀ ẹlòmíì setup tèmi míì ni pé arábìnrin tó sọ wípé lágbájá ó wá sọ́dọ̀ òun arábìnrin yẹn dẹ̀ padà deny pé kò rí bẹ́ẹ̀ bàbá kejì tó ní tàmọ̀dù ó wá sọ́dọ̀ òun pé àṣérọ́ ni gbogbo wọn pa lẹ́yìn ṣe ń ṣe báyìí tí ẹ̀yin ń gba ọ̀rọ̀ lẹ́nu àwọn babaláwo tẹ́ ń gba ọ̀rọ̀ lẹ́nu àwọn oníṣẹ̀ṣe láti pé káwọn èèyàn lè mọ ohun tó tọ́ àti ilé tí ò tọ́ ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ rógun àkóbá. tí èèyàn kan bá sọ pé nǹkan báyìí lòun ń ṣe tẹ́ ẹ bá gbé síta ṣé ẹ̀yin ló yẹ kán wá mú àbẹ́ni yẹn ṣùgbọ́n nítorí pé ta ni ọlọ́run fúnra ẹ̀ ẹni tí wọ́n ń wá tẹ́lẹ̀ ni ẹni tí wọ́n fẹ́ sun jẹ tó wá ń fi epo para ni ṣé ẹ mọ̀ pé ó máa easy láti pé kí ìdí tèmi fi sọ pé ọ̀rọ̀ yẹn fẹ́ jọ pé ẹ jẹ́ ká wá wo nǹkan láti mu nígbà tẹ́ni yẹn obìnrin yẹn dẹ̀ máa dé ó dẹ̀ sọ pé òun ti yí padà sáfà àbí muslim ìjẹ́ babaláwo gidi tó mọ ìtumọ̀ fá ìjẹ́ dédé jáde lọ tá ní òun dẹ̀ padà di àfà kò pọ́síbù a jẹ́ wípé ṣekúṣẹyẹ lonítọ̀hún tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ò bá jẹ́ ṣekúṣẹyẹ ṣe bẹ́ẹ̀ ni tó ṣẹ̀ṣẹ̀ dénú ìṣẹ̀ṣe ṣe bóun ta ni ọlọ́run dénú ìṣẹ̀ṣe kò tí ì pọ́dún márùn kò tí ì pọ́dún mẹ́rin kò tí ì pọ́dún mẹ́ta tó dá mi lójú ju àdá lọ ìyá yìí dẹ̀ ń sọ bí ẹni gbà òun lòún ṣe nǹkan fẹ́ nìkan ó ti bímọ ó ti ṣe aṣàròdún mẹ́ta nínú ọmọ bíbí wọ́n dẹ̀ ti ní ó ti ń ṣe ọdún tipẹ́ so adájúdájú wípé àjàò ìyá náà ń ṣe bí àjàò àbí àdán kò ṣekú kò ṣẹyẹ ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ṣe eku ló fẹ́ dúró sí kó jòkó sí di eku bó bá dẹ̀ jẹ́ pé ẹyẹ ló fẹ́ ṣe kó ṣe ẹyẹ ta ni ọlọ́run ò ṣe dé báyìí kó sọ pé òun ò ṣẹ̀ṣẹ̀ ṣe mọ́ àwọn yẹn gan ti mọ̀ yí pé bó ti ẹ̀jọ́ yìí muslim á ti mọ̀ pé kò lóòótọ́ o tí nǹkan kan náà bá dé sí ní ìdí muslim tó wà ó lè padà sọ pé òun ti tún dídí oníṣàṣe torí pé kò lóòótọ́ nínú ara ẹ̀ so ẹ̀tàn ni adẹ̀ ń rọ ta ni ọlọ́run kó mọ̀ kẹ́tàn mọ́ kó mọ̀ gbẹ́tàn mọ́ kó wádìí nǹkan fínífíní kó di òótọ́ ọbẹ̀ mú mo dẹ̀ fẹ́ lè dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ń pè wá lóríṣiríṣi pé bàbá ìṣẹ̀ṣe ṣé ẹ̀ lè jà ní ṣé ẹ̀ lè ṣe n tí mo sọ fún wọn torí mi ò ṣe program ní gbogbo àkókò yẹn mo ní mi ò ní ṣe program dìgbà tó bá dé ó dẹ̀ jẹ́ pé kò tí ì dé mi ò ní ṣe program mọ́ náà nìyẹn a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ olódùmarè tí ó dé tá a lè padà máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹni tá à ń pè ní Tani Olohun kì í ṣe pé a lè ṣàkásín bí èèyàn wá sọ́dọ̀ wa wípé òun lẹ́jọ́ ṣe bá a lè ṣe prayer fún kọ́lọ́run dẹ̀ bá a yọ kúrò nínú ẹjọ́ náà ṣùgbọ́n tí ò bá ṣẹ̀ ẹni tí ò ṣẹ̀ kò lè jìyà kádàrá tiẹ̀ dẹ̀ sọ pé yóò dénú àtìmọ́lé bí kádàrá èèyàn ò bá ṣẹ̀ kò lè sinmi ara kádàrá ẹ̀ tó ṣẹ̀ òun níbi tó lọ ẹlẹ́ẹ̀kejì a lè dédé sa oògùn a ní kíbì kan bàjẹ́ ẹni tó bá jẹ́ oníṣẹ̀ṣe tòótọ́ kò ní fẹ́ kí ilé ẹ̀ṣẹ̀ṣe kó bàjẹ́ ẹlẹ́ẹ̀kẹta ni wípé ẹni tó ṣẹ̀ èèyàn ni wọ́n ń sa nǹkan sí Yorùbá sọ wípé ẹjọ́ lóògùn máa ń gbọ́ ẹjọ́ là ń bó oògùn rò kó oògùn tó bá yàn jà kì í ṣe pé wọn ò rí fìrífìrí náà ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ Ọlọ́run nìyẹn kì í ṣe pé ẹnìkan ló lọ sa nǹkan kan síbì kan
because bá a fẹ́ sa èṣù gan ìwọ èṣù ẹnìkan jalè níbí òun ló ní ká fún ẹ ládìín ṣé mo kọ́ àdárúkọ ẹni yẹn a kàn fún ládìín ni pé ẹni tó jí nǹkan níbí kẹ́ni náà kó dá padà bí ò bá dá padà nǹkan báyìí kó ṣe káṣírí lè tú náà la ṣe sọ bẹ́ẹ̀ àṣírí ẹ̀ máa tú bá a ti wá ń mọ orúkọ ẹni yẹn tó jẹ́ pé òun ló ba nǹkan jẹ́ tó dẹ̀ sọ pé kò sí nǹkan tó fẹ́ ṣe fún òun máa lọ bá èṣù lágbájá ló ba nǹkan báyìí jẹ́ o òun ló ní ká fún ẹ ládìín nígbà téṣù bá máa wò ó ojú èṣù ò fọ́ etí èṣù ò di kò mẹ́ni tó lọ ra àdínlọ́jà ni ó mọ̀ ṣùgbọ́n ìdí tí ó fi bá ẹni tí ó ba nǹkan ẹni yẹn jẹ́ tí ó fi lọ bàjà ni pé tí ò bá sí pé ẹni yẹn ṣe nǹkan búburú yẹn ẹni yẹn ò ní ronú débi pé kóun lọ ràdín so fún ìdí èyí ẹni tó ṣe nǹkan búburú yẹn òun ló ra àdín náà ẹni tá a dẹ̀ ń sọ àwọn onímọ̀ àwọn muslim wọn ò jẹ̀bi ẹ̀ wọ́n ló bá wọn lórúkọ jẹ́ ṣe mọ̀ pé òun ló jẹ̀bi wọn so ó lójú irú nǹkan tá a lè ṣe lé lórí a lè dédé sọ pé a fẹ́ lọ ṣàkíní kan àwọn irúnmọlẹ̀ wa ọmọ Yorùbá ló pọ̀ jù lóde Ìlọrin òun ló pọ̀ jù nílẹ̀ wa so ọmọ Yorùbá dẹ̀ ilẹ̀ Yorùbá ní Ìlọrin wọn ò sì lè bábẹ̀ jẹ́ àfi ká máa tún ibẹ̀ ṣe so fún àwọn tí wọ́n ń béèrè oríṣiríṣi pé ó yẹ kán jà ó yẹ kán ṣe kinní kan ó yẹ kán ṣe kinní kan àwọn tí wọ́n dẹ̀ ń sọ pé wọn ò lágbára kì í ṣe pé kò ságbára o bí kò ṣe wípé àìjà ìjà ẹbí ṣèbó oníṣẹ̀ṣe náà ló ní kí arákùnrin náà kó bẹ̀bẹ̀ nítorí pé kò sẹ́ni tó lè ba orúkọ bàbá èèyàn jẹ́ àbí tó lè ba orúkọ èèyàn jẹ́ kínú èèyàn kó dùn sí àbọ̀rọ̀ àbọ̀yì. ẹ ṣeun bàbá.